Sàdí orúkọ Jésù mú nígbà ìbànújẹ́ rẹ̀, yóò sì fi ìtùnú fún ọ rọ̀mọ́ níbi gbogbo. Orúkọ iyebíye, ìrètí wà láyé yìí. Orúkọ iyebíye, ayọ̀ fún àwọn tọ̀run. Máa fi orúkọ Jésù ṣe àṣà nígbà ìdánwò. Bí ìdààmú kan bá dé bá ọ, orúkọ náà gbàdúrà. Orúkọ iyebíye, ìrètí wà láyé yìí. Orúkọ iyebíye, ayọ̀ fún àwọn tọ̀run. Iyebíye lórúkọ Jésù, ó mú kí ọkàn wa yọ̀. Gbàtà bá fẹ́rẹ̀ bá gbà wá, a ó kọrin ìyìn rẹ̀. Orúkọ iyebíye, ìrètí wà láyé yìí. Orúkọ iyebíye, ayọ̀ fún àwọn tọ̀run. A ó júbà orúkọ Jésù, a ó wólẹ̀ lẹ́sẹ̀ rẹ̀. A ó dé ọba wa ládé, gbàtà jó wa bá parí. Orúkọ iyebíye, ìrètí wà láyé yìí. Orúkọ iyebíye, ayọ̀ fún àwọn tọ̀run. Àmín. Ọlọ́run a gbé yín ga fún oore ọ̀fẹ́ àti àánú tá a ní lẹ́ẹ̀kan sí láti wá sí iwájú yín. Ògo ni fún orúkọ yín Olúwa. A dúpẹ́ fún ìpamọ́ àti ààbò yín sí wa. Ògo ni fún orúkọ yín Olúwa. Mo gbàdúrà ní òwúrọ̀ yìí Olúwa pé ẹ ó fọwọ́ kàn wá, ẹ ó fọwọ́ tọ́ wa, ẹ ó ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ yín yóò nípa nínú ayé wa. Mo gbàdúrà ìtumọ̀ ọ̀rọ̀ yìí fún wa o, kí ọ̀rọ̀ yín kó sì jẹ́ ìbùkún ńlá fún ayé wa. A gbé yín ga Ọlọ́run wa nítorí pé ẹ ti gbọ́. Olúwa, ọ̀rọ̀ yìí kó jẹ́ ìtúsílẹ̀, ọ̀rọ̀ yìí kó jẹ́ ìbùkún, ọ̀rọ̀ yìí kó jẹ́ ayọ̀, ọ̀rọ̀ yìí kó jẹ́ ìtọ́ni, ọ̀rọ̀ yìí kó jẹ́ idà, kí idà olójú méje Olúwa kó gún pípọ̀ ọkàn, kó mú àtúnṣe tí ayé wa nílò fún ògo orúkọ yín. A gbé yín ga nítorí pé ẹ ti gbọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù Olúwa ní àgbàdúrà. Àmín. Ibi kíkà wa ní Genesis orí ìkọkàndínlọ́gbọ̀n. A ó ka Genesis orí ìkọkàndínlọ́gbọ̀n láti ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. A ó ka títí dé orí ọgbọ̀n, ẹsẹ̀ ìkẹrìnléníogún. Ẹsẹ̀ tó pọ̀ díẹ̀ ni. Láti Genesis orí ìkọkàndínlọ́gbọ̀n, ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n títí dé orí ọgbọ̀n, ẹsẹ̀ ìkẹrìnléníogún. Ó pọ̀ díẹ̀, ṣùgbọ́n a ó kà bí a ti ń gbọ́ Ọlọ́run gbọ́ láti ràn wá lọ́wọ́. Nígbà tí Olúwa sì rí pé a kórìíra Léà, ó sì ní inú, ṣùgbọ́n Rákélì yàgàn. Léà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Rúbẹ́nì, nítorí tí ó wí pé Olúwa wo ìyà mi ní tòótọ́, ǹjẹ́ nítorí náà ọkọ mi yóò fẹ́ mi.
ó sì tún yún, ó sì bí ọmọkùnrin kan. Ó sì wí pé nítorí tí Olúwa ti gbọ́ pé a kórìíra mi, nítorí náà ni ó ṣe fún mi lé ọmọ yìí pẹ̀lú. Ó sì sọ orúkọ rẹ̀ ní Simeoni. Ó sì tún lóyún, ó sì bí ọmọkùnrin kan. Ó sì wí pé ǹjẹ́ nígbà yìí lé ọkọ mi yóò faramọ́ mi, nítorí tí mo bí ọmọkùnrin mẹ́ta fún un. Nítorí náà ni ó sì sọ orúkọ rẹ̀ ní Léfì. Ó sì tún yún, ó sì bí ọmọkùnrin kan. Ó sì wí pé nígbà yìí lé èmi ó yin Olúwa. Nítorí náà lè a sì sọ orúkọ rẹ̀ ní Júdà. Ó sì dẹ́kun bíbí. Nígbà tí Rákẹ́lì rí pé òun kò bímọ fún Jákọ́bù, Rákẹ́lì ṣe ìlara arábìnrin rẹ̀. Ó sì wí fún Jákọ́bù pé fún mi lé ọmọ, bí kò ṣe bẹ́ẹ̀ mi ó kú. Jákọ́bù sì bínú sí Rákẹ́lì. Ó sì wí pé èmi á wà ní ipò Ọlọ́run, ẹni tí ó dùn ọ́ lé ọmọ bíbí. Ó sì wí pé wo Bílíà ìránṣẹ́bìnrin mi, wọlé tọ̀ ọ́. Òun yóò sì bí lórí eékún mi, kí a lè gbé mi ró pẹ̀lú nípasẹ̀ rẹ̀. Ó sì fi Bílíà ìránṣẹ́bìnrin rẹ̀ fún un lé aya. Jákọ́bù sì wọlé tọ̀, Bílíà sì yàn. Ó sì bí ọmọkùnrin kan fún Jákọ́bù. Rákẹ́lì sì wí pé Ọlọ́run ti ṣe ìdájọ́ mi, ó sì ti gbọ́ ohùn mi, ó sì fi ọmọkùnrin kan fún mi pẹ̀lú. Nítorí náà lé ó sì sọ orúkọ rẹ̀ ní Dáànì. Bílíà ìránṣẹ́bìnrin Rákẹ́lì sì tún yún, ó sì bí ọmọkùnrin kejì fún Jákọ́bù. Rákẹ́lì sì wí pé ìjàkadì ńlá ni mo fi bá arábìnrin mi jà, èmi sì dá. Ó sì sọ orúkọ rẹ̀ ní Náftálì. Nígbà tí Léà rí i pé òun dẹ́kun ọmọ bíbí, ó sì mú Sílípà ìránṣẹ́bìnrin rẹ̀, ó sì fi fún Jákọ́bù lé aya. Sílípà ìránṣẹ́bìnrin Léà sì bí ọmọkùnrin kan fún Jákọ́bù. Léà sì wí pé ire dé, ó sì sọ orúkọ rẹ̀ ní Gáàdì. Sílípà ìránṣẹ́bìnrin Léà sì bí ọmọkùnrin kejì fún Jákọ́bù. Léà sì wí pé alábùkún fún lé èmi, nítorí tí àwọn ọmọbìnrin yóò máa pè mí lé alábùkún fún. Ó sì sọ orúkọ rẹ̀ ní Áṣérì. Lé àkókò ìgbà ìkórè àlìkámà, Rúbẹ́nì sì lọ, ó sì rí èso máńdíréèkì ní ìgbẹ́. Ó sì mú wọn fún Léà ìyá rẹ̀ wá ilé. Nígbà náà ni Rákẹ́lì wí fún Léà pé èmi bẹ̀ ọ́, bùn mi nínú máńdíráàkì ọmọ rẹ. Ó sì wí fún un pé iṣẹ́ nǹkan kéékèèké tí ìwọ gbà ọkọ lọ́wọ́ mi, ìwọ sì ń fẹ́ gba máńdíréèkì ọmọ mi pẹ̀lú. Rákẹ́lì sì wí pé nítorí náà yóò ṣe sùn tì ọ́ lé alẹ́ yìí, nítorí máńdíréèkì ọmọ rẹ. Jákọ́bù sì ti inú oko dé lé àṣálẹ́. Léà sì jáde lọ pàdé rẹ̀. Ó sì wí pé ìwọ kò lè ṣaláì má wọlé tọ̀ mí wá, nítorí tí èmi ti fi máńdíráàkì ọmọ mi bẹ̀ ọ́ lé ọ̀wẹ̀. Ó sì sùn tì lé òru náà. Ọlọ́run sì gbọ́ ti Léà, ó sì yàn, ó sì bí ọmọkùnrin karùn-ún fún Jákọ́bù. Léà sì wí pé Ọlọ́run san ọ̀yà fún mi, nítorí tí mo fi ìránṣẹ́bìnrin mi fún ọkọ mi. Ó sì pe orúkọ rẹ̀ ní Ìsákárì. Léà sì tún yún, ó sì bí ọmọkùnrin kẹfà fún Jákọ́bù. Léà sì wí pé Ọlọ́run ti fún mi lé ẹ̀bùn rere, nígbà yìí lé ọkọ mi yóò tó máa bá mi gbé, nítorí tí mo bí ọmọkùnrin mẹ́fà fún. Ó sì pe orúkọ rẹ̀ ní Sebúlúnì. Níkẹyìn rẹ̀ lé ó sì bí ọmọbìnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Dínà. Ọlọ́run sì rántí Rákẹ́lì, Ọlọ́run sì gbọ́ tirẹ̀. Ó sì ṣí ní inú, ó sì yún, ó sì bí ọmọkùnrin kan. Ó sì wí pé Ọlọ́run mú ẹ̀gàn mi kúrò. Ó sì pe orúkọ rẹ̀ ní Jósẹ́fù. Ó sì wí pé kí Olúwa kí ó fi ọmọkùnrin kan fún mi pẹ̀lú. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ibi kíkà ẹ rí pé ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀. Bí a bá gbàgbé, èyí tí à ń wò ní padà lẹ́yìn mi, Sátánì. Sọ kíkọ́ àwọn ọmọ wa ní ìbániwí, ìfọwọ́sowọ́pọ̀ láàárín bàbá àti ìyá ní títọ́ ọmọ wa, pàápàá jùlọ fún àkókò tí a wà yìí. Títọ́ àwọn ọmọ wa ní ìlànà, ní ìbẹ̀rù Ọlọ́run. A rí wípé ìbániwí ohun tí ó ti di ohun ẹtì. Mo sì wòye wípé bí a ṣe ní ayé bàjẹ́ tó, tí a ṣe ní
àwọn ọmọ ò gbọ́ràn, àwọn ọmọ ti yàyàkuyà. Mo wòye gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run pé ohun tí a fi fún àwọn ọmọ yìí ni àwọn ọmọ yìí tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Kì í ṣe wípé wọ́n gbé àṣà kan àbí ìwà kan láti ibì kan wá. Ohun tí a gbé lé wọn lọ́wọ́, òun ni wọ́n gbà lọ́wọ́ wa. Bí a bá ní ayé bàjẹ́, àwa la fún wọn láyé tó bàjẹ́. Kì í ṣe pé ayé kan ti ibì kan wá ó bàjẹ́. Kì í ṣe pé wọ́n wọnú ẹ̀, wọ́n bàjẹ́. Ohun tí a gbé sílẹ̀ fún wọn, òun ni wọ́n tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Ní ìgbà tí ó kọjá, a wo Ísákì àti Rèbékà bí wọ́n ṣe fi Jákọ́bù àti Ísọ̀ tọ́. A rí i pé ìbejì wọn, bàbá mú Ísọ̀, ìyá mú Jákọ́bù. Wọ́n sì fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n fi ya ilé ara wọn lórí ọmọ méjì péré. Láì bí ju méjì lọ, wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ya ilé ara wọn. Jẹ́ kí kó yé wa nígbà tí bàbá bá fẹ́ ọ̀kan, tí ìyá fẹ́ ọ̀kan, máa mú ìyapa wá. Kì í sì lè mú kí a tọ́ àwọn ọmọ náà ní ìbẹ̀rù Ọlọ́run. Kì í jẹ́ kí a lè panupọ̀ bá wọn wí bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ẹ wo àpẹẹrẹ ibi tí a kà lénìí. Àpẹẹrẹ Jákọ́bù fúnra ẹ̀. Jákọ́bù ti dàgbà, òun náà ti tó aya fẹ́. Nígbà tí nínú èrò Jákọ́bù, ohun tí ó ń wòye gẹ́gẹ́ bí bàbá rẹ̀, ò ní pé, irọ́, bàbá mi kò fẹ́ aya méjì o, kò sì ní mẹ́ta, kò sì ní àlè. Ohun tí n ó ṣe ni pé ẹyọ kan ni ó fẹ́. Ṣùgbọ́n ó yà wá lẹ́nu wípé Jákọ́bù tó sọ wípé òun ò fẹ́ aya mẹ́ta, aya ẹyọ kan, aya padà di mẹ́rin lọ́wọ́ ẹ̀ lọ́dọ̀ Lábánì. Nítorí pé ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí yí sọ́tùn, wọ́n bẹ̀rẹ̀ sí yí sósì. Ẹyọ kan ló pinnu láti fẹ́, ṣùgbọ́n nítorí owú, nítorí wàhálà, nítorí pé èyí ni mo fẹ́, èyí ni mi ò fẹ́, ó sì di pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó sì di aya mẹ́rin. Ohun tó yà wá lẹ́nu ni pé àwọn aya mẹ́rẹ̀ẹ̀rin inú ilé kan, inú ẹbí kan ni wọ́n ti jáde. Bó tilẹ̀ jẹ́ pé méjì jẹ́ nínú wọn tó jẹ́ ẹrú, ṣùgbọ́n méjì tí í ṣe Léà àti Rákẹ́lì, wọ́n jẹ́ ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà. Èèyàn á sì wòye wípé ó yẹ kí àlàáfíà kó lè jọba. Kò yẹ kó ṣòro láti rí pé àwọn ọmọ wọ̀nyí a tọ́ wọn, wọ́n fẹnu kan tọ́ wọn, nítorí pé tẹ̀gbọ́n-tàbúrò náà ló wà nínú ilé kan náà. Kò yẹ kó wàhálà lè wà. Ṣùgbọ́n ohun tó dájú ni pé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin kò sí. Ẹ rí i pé Ọlọ́run fúnra rẹ̀, nígbà tí ó rí i pé Jákọ́bù kò ṣe bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ Léà, Ọlọ́run kò jẹ́ kí Rákẹ́lì tó nífẹ̀ẹ́ kó tètè bímọ. Ohun tó wá yà wá lẹ́nu ni pé ẹ rí i pé nígbà tí a ń ka ẹsẹ̀ yẹn lọ, Ọlọ́run fún Léà ní oore ọ̀fẹ́ láti máa bímọ. Ṣùgbọ́n ohun tí a wòye ni pé ní bíbí ọmọ ẹ̀, ọmọ àkọ́kọ́, ó ló sọ orúkọ rẹ̀ ní Ríbẹ́nì, nítorí wípé Olúwa wo ìyà mi ní tòótọ́, ǹjẹ́ nítorí náà ọkọ mi yóò fẹ́ mi. Èmi wòye pé bí a bá sọmọ lórúkọ, bàbá àti ìyá ní pẹnupọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sì ni bàbá ni máa ń sọ wípé báyìí ni ọmọ ń jẹ́. Ṣùgbọ́n nínú ìdílé Jákọ́bù, ohun tí a wòye ni pé àwọn ìyá, gbogbo àwọn ìyá tí wọ́n bí, tí wọ́n ní ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin tó ní, àwọn ni wọ́n ń sọ orúkọ ọmọ wọn. Nígbà tí Jákọ́bù sì ti fi ààyè lẹ̀, nítorí pé ọ̀nà tí ó gbà láti di aláya mẹ́rin, ó ti di dandan, ó ti fún àwọn obìnrin láàyè láti sọ orúkọ àwọn ọmọ wọn. Nígbà tí wọ́n sì máa sọ orúkọ ìbániwí, orúkọ èébú, orúkọ ìyọsùtìsí, orúkọ àbùkù ni wọ́n ń sọ ọmọ wọn. Kì í ṣe mo yin Olúwa lógo, kì í ṣe wípé Olúwa pẹ̀lú mi, kì í ṣe wípé ẹ̀rí ayọ̀, kì í ṣe wípé Olúwa gbọn ìyà mi nù. Orúkọ tí wọ́n ń sọ, orúkọ
tí wọ́n fi tí ń gbà tí Rákẹ́lì kọ́kọ́ tí Líà tí ó kọ́kọ́ sọ orúkọ Rúbẹ́nì, ó ní nítorí pé Olúwa wo ìyà mi ní tòótọ́, ǹjẹ́ nítorí náà ọkọ mi yóò fẹ́ mi. Ẹ jọ̀ọ́ lọ́jọ́ ọ̀la nígbà tí Rúbẹ́nì bá dàgbà kan tẹ̀ ní ó lọ ilé ìwé, máa béèrè pé Rúbẹ́nì ok orúkọ yẹn mọ̀ dá kí ló túmọ̀ sí? Kò ní nítorí Olúwa wo ìyà mi, nítorí náà ọkọ mi yóò fẹ́ mi. Èmi ó wòye pé ní kíláàsì rẹ̀ àwọn èèyàn máa rẹ́rìn-ín pé irú orúkọ wo lélẹ̀? Níbo ni wọ́n ti gbé orúkọ ìwà? Ṣùgbọ́n lọ́wọ́ ìyá ló wà. Jákọ́bù lẹ́nu mọ́. Jákọ́bù ní agbára títí gbogbo ọmọ ẹ̀ tá a fi sọ wọ́n lórúkọ. Jákọ́bù lanu kó sọ wípé báyìí nìkan jẹ́. Àwọn ìyàwó àwọn ni wọ́n ń sorúkọ. Olúwa gbẹ̀gàn mi, Olúwa jẹ́jú ti arábìnrin mi, Olúwa rí pé ẹ̀gàn mi pọ̀, Olúwa rí pé wàhálà mi pọ̀, nítorí náà lolúwa gbẹ̀gàn mi. Níbi orúkọ yìí láti mọ̀ wípé ìṣòro yóò wà nínú ìdílé. Nítorí pé nígbà tí a bá ń fi orúkọ kọrin òwe sí arákùnrin àbí sí arábìnrin wa, Olúwa dójú tì mí lọ́dọ̀ àwọn ọ̀tá, Olúwa gba ẹ̀bùn mi fún mi, Olúwa gbé mi lékè kúrò láàrin àwọn oṣó. Àwọn orúkọ abàmì, àwọn orúkọ tí a fi ń ta àbùkù bá àwọn ẹlòmíì bí wọ́n ṣe sọ wọ́n láti ilẹ̀ dókè ni. Mo wòye pé eléyìí náà ni ìdí tí a fi rí ìfẹ́ tó tó láàrin ọmọ Jákọ́bù. Ìdí nìyí tí ó fi rọrùn fún àwọn ọmọ Jákọ́bù láti ta Jósẹ́fù wípé alálàá ni, wọ́n rí wípé àbúrò àwọn ni, wọ́n rí wípé arákùnrin àwọn ni, ohun tí wọ́n wò ní alálàá ni, ẹni tí ó sọ wípé òun yóò jọba lórí wa. Wọ́n pín ojú, wọ́n banújẹ́ ọjọ́ kan wípé àwọn yóò ta àbúrò àwọn nítorí pé láti ilẹ̀ orúkọ wọn ò sọ ohun rere. A bí Jésù, a sọ wípé orúkọ ọmọ yìí Jésù ni ó máa pe nítorí pé òun ni ó gba àwọn èèyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Orúkọ tiwọn, orúkọ Olúwa gba ọkọ mi fún mi, Olúwa pẹ̀gàn mi rẹ́ lójú àwọn aṣebi. Láàárín tẹ̀gbọ́n-tàbúrò ni orúkọ yìí ó sì ti fi hàn wípé yóò ṣòro fún Rákẹ́lì láti sọ wípé Rúbẹ́nì ó tó ń bẹ̀, mo tó bí ọlọ́mọ. Àbí kí Rúbẹ́nì kó rí Rákẹ́lì gẹ́gẹ́ bí ìyá rẹ̀. Yóò ṣòro fún Dáànì láti rí wípé Líà ìyá tòun ni, nítorí pé orúkọ tóun gan ń jẹ́ ó ti fi hàn wípé kò ní ohunkóhun ṣe pẹ̀lú ìyá mi yàtọ̀ fún ìyá tó bí. Ohun tó sì wá burú ńbẹ̀ ni pé bàbá wọn gan tí í ṣe Jákọ́bù kò ní agbára kankan láti bá wọn wí mọ́. Ẹ sì rí i pé tí a bá ka ìtàn ìgbé ayé Jákọ́bù, a ò rí ibì kan tí ó ti rọrùn fún Jákọ́bù láti bá wọn wí, nítorí pé nígbà ìpinnu aya kan ó di mẹ́rin. Orúkọ tí àwọn ọmọ mi sì ń jẹ́ orúkọ tá a fi ń tàbùkù bẹ́lòmíì ni. Tí ó bá tẹ̀ fọwọ́ kan ní bá ń fọmọ mi lẹ̀ bá ṣé Rákẹ́lì ni ó gbà kó bá òun lọ́mọ wí nínú ẹyọ méjì péré tó bí. Àbí Rúbẹ́nì, òun náà ṣé bí ẹ gbàgbé òun ló ṣe rọrùn fún Rúbẹ́nì kó mú nínú aya bàbá rẹ̀ láti bá wọn wí. Jákọ́bù ò lè bá a wí. Ìgbà tó ń bùkún wọn ló tó sọ wípé lóòótọ́ ó ní agbára tóun, ṣùgbọ́n nínú àìsinmi nínú wàhálà ni ó gbé. Ṣùgbọ́n kò lẹ́nu àti bá a wí nítorí pé ìyá ò kọ̀. Ìyá ò ní gbà. Ìyá ò ní gbà. Níwọ̀n ìgbà tí èèyàn bá ti fi ọwọ́ fa wàhálà, ohun àkọ́kọ́ tí èèyàn bá ti fọwọ́ fa wàhálà tí ó di aláya méjì, tí ó di aláya mẹ́ta, ẹ jọ̀ọ́ yóò le díẹ̀ láti ní ìbáwí tó tọ́. Bí ó bá tẹ̀ wá rọrùn díẹ̀ náà láti ní ìbáwí, ìfẹ́ láàárín àwọn ènìyàn wọ̀nyí yóò fẹ́ le díẹ̀. Bí ìfẹ́ bá tẹ̀ tún wá wà, kò ní dàbí, kò ní jọ bí, kò ní kún tó. Àti jẹ́ kí àlàáfíà kó jọba yóò nira púpọ̀. Ẹ rí, ó dé ìpele wípé
ẹnìkan lọ sínú ìgbẹ́, ó rí èso. Ah! Rákélì ní, fún mi léso jẹ. Rúbẹ́nì jọ̀ọ́ má bínú, fún mi léso jẹ. Ó ní, rárá o, rárá o, rárá o, rárá o. Ọmọ tèmi, kò lè fún ọ léso. Tá ò bá fún ọ léso jẹ, a jẹ́ wípé ó gbà kọ́kọ mi wá sùn tì mí. À ń sùn tì ní nílé Jákọ́bù, ó ti wá di ti ẹni tó bá yára lògún gbè. Ó ti di ti ẹni tó mọ ọgbọ́n tó lè dá láti fi rí ọkọ. Ó ti di ẹni tí Jákọ́bù bá sùn tì wọ́n, àfi ẹni tó bá lè s'oúnjẹ dáadáa, ẹni tó bá lè rí nǹkan fún un, ẹni tó bá lè mójú ẹ̀ wálẹ̀. Ó ti di pé a bẹ̀rẹ̀ sí fi oúnjẹ, a bẹ̀rẹ̀ sí fi ọ̀nàkọ́nà wọ ọkọ ẹni láti sùn tì ní. Nínú agbègbè ni àwọn ọmọ Jákọ́bù dàgbà. Bí kì í bá sí oore-ọ̀fẹ́ Ọlọ́run, tí Ọlọ́run ní ìpinnu fún ayé wọn, kò sí ọ̀kan nínú wọn tó jẹ́ orúkọ wípé Olúwa mo yìn ọ́ lógo, kò sí. Eléyìí tí ó bá mú mo yìn ọ́ lógo wá nítorí pé o gba ìtìjú mi kúrò lọ́dọ̀ àwọn ọ̀tá mi, òní ó gbẹ̀yìn. Ọlọ́run nínú àánú rẹ̀, torí ìlérí tó ní fún Ábúráhámù ló ṣe mú ìpinnu rẹ̀ ṣẹ fún ìdílé Jákọ́bù. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò sí ọmọ kan tí a bí tí kì í ṣe orúkọ òwe, orúkọ halẹ̀, a lè pè ní orúkọ ọ̀ràn là ń sọ wọ́n. Eléyìí náà sì tún sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún àwọn èèyàn tí a máa ń to orúkọ, Olúwa bá mi ṣe, ó gbẹ̀gàn, ó gbà ìtìjú mi kúrò lọ́wọ́ ọ̀tá mi. Ẹ jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni tí ó gbọ̀n ìyá wa nù ni, ẹni tí ó gbàṣẹ wa ni. Ẹ jẹ́ á ṣe nǹkan pẹ̀lẹ́pẹ̀lẹ́. Jákọ́bù ó nira fún un láti ṣe àkóso ilé yẹn nítorí pé kò ní agbára mọ́. Bó tilẹ̀ fẹ́ ṣe, àwọn obìnrin ti gba ààyè. Níbi pé òun fẹ́ fẹ́ ẹyọ̀kan tó padà di mẹ́rin, wọ́n gba ìṣe, wọ́n gba agbára kúrò lọ́wọ́ ẹ̀. Àwọn lókù náà bẹ̀rẹ̀ sí sorúkọ ọmọ ni wọ́n wá ń sọ ní tó wù wọ́n. Rúbẹ́nì, Olúwa ó gbàjà mi jà. Dáànì, Olúwa yọ mí lóko ìṣẹ́. Náfútálì, nítorí pé Olúwa ó dójú ti àwọn ọ̀tá mi. Ó wá di wípé Jákọ́bù bàbá ti bímọ, òun fọwọ́ lérán ni. Èmi ò tẹ́ mọ̀, mò ń wòye wípé nígbà táwọn àlùfáà bá dé gan, bàbá wọn ó ti lọ oko. Kò nílò kálùfáà ṣẹ̀ṣẹ̀ rí wọn kó tó mọ orúkọ tọ́mọ ń jẹ́, nítorí pé orúkọ tọ́mọ ó jẹ́ ní ti ń gbénú ìyá ẹ̀. Nígbà tí irú àwọn nǹkan yìí bá ṣẹlẹ̀, tí a bá ní àǹfààní láti ṣe ìfọwọ́sowọ́pọ̀, ẹ jọ̀ọ́ nínú ọmọ tí a bí, ta ni Jákọ́bù yóò sọ wípé òun ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ kó lè bá wọn wí, kó lè tọ́ wọn nígbà tó jẹ́ pé nínú hílà, nínú hílo, nínú wàhálà ni wọ́n ló wà títí ọjọ́ ayé láàárín ọmọ ìyá méjì, bàbá méjì, Rákélì àti Léà. Torí ẹ̀ mo ṣe wòye pé àwọn aláya méjì, aláya mẹ́ta, ọ̀rọ̀ wọn dọwọ́ Ọlọ́run o. Ọ̀rọ̀ wọn dọwọ́ Ọlọ́run o. Ọ̀rọ̀ wọn di ọwọ́ Ọlọ́run. Wọ́n sì nílò láti gbàdúrà dáadáa kí Ọlọ́run kó lè pèsè àlàáfíà sínú ìdílé wọn. Ó máa ń nira, ó máa ń ṣòro púpọ̀ nígbà tí aya bá ti di méjì, tí ó ń di mẹ́ta, tí ó ń di mẹ́rin, láti ṣe ìṣàkóso ilé yẹn àti láti mú ìbáwí tó tọ́ wá, nítorí pé òǹkálukú yóò máa dorí ẹni. Má bá ń pọmọ mi, fọmọ mi lẹ̀, fi kíní kan lẹ̀. Rárá, nínú Olúwa. Bàbá wà nínú pé àfi ká bẹ Ọlọ́run kó gbà wá. Àfi ká bẹ Ọlọ́run kó gbà wá, kó yọ wá, kó fún wa ní ìṣẹ́gun pípé, kó sì fún wa lọ́nà àbáyọ, nítorí pé àwọn ọmọ tí a kọ́ nínú ilé máa ń nira láti ní ìbáwí, nítorí pé oníkálukú ní ò fọwọ́ bo tiẹ̀. Má bá na ọmọ mi o. Tí kì í bá sí oore-ọ̀fẹ́ Ọlọ́run ni ẹ̀gbọ́n yóò láǹfààní láti bá àbúrò wí tí í ṣe ọmọ ìyá mi. A rí àpẹẹrẹ ilé Jákọ́bù. Ó nira fún Jákọ́bù, kò rí ọmọ kan nínú wọn tó lè sọ wípé orúkọ báyìí ló ń fún orúkọ wọn lọ́dọ̀ ìyá wọn ni. Wọ́n sì ń lo orúkọ yìí
láti bá bánú ẹnì kejì wọn jẹ́. Arákùnrin, orí bíbẹ́ kọ́ lòògùn orí fífọ́. Nígbà tí a bá ń la nǹkan kan kọjá nínú ilé wa, lọ́dọ̀ aya, lọ́dọ̀ ọkọ, ó béèrè fún sùúrù. Kì í ṣe pé òun fẹ́ aya mi, òun fọkọ mi, òun kò nílé ẹ̀, nítorí pé ohun tí ó padà dálẹ̀, ẹ rí Rákẹ́lì àti Léà tọ́jọ́ ọmọ bàbá, tọ́jọ́ ọmọ ìyá, wọn lè rí àlàáfíà gbénú ilé wọn o. Ṣé bó tẹ̀ yẹ kó jẹ́ ìdùnnú wa pé àǹtí mi, àbúrò mi, rárá, wọ́n ń gbé bí eku àtológbò, ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà, nínú ilé ẹnì kan náà. Wọ́n sì fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ Jákọ́bù dàláya mẹ́rin lẹ́ni tó pinnu láti fẹ́ ẹyọ kan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa, bí kì bá ṣe ìpinnu Ọlọ́run ni, Jákọ́bù ti kúrò, wọ́n ti gbá kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Wọ́n ti jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó kúrò nínú ayé ẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló sọ àwọn ọmọ ẹ̀ di tí Ọlọ́run fẹ́, tí kì bá ṣe bẹ́ẹ̀, Rúbẹ́nì, Júdà, Náftálì, Áṣérì, Dáànì, Bẹ́ńjámínì, gbogbo wọn kò sórúkọ kan tí a lè sọ wípé orúkọ ó fìyìn fún Ọlọ́run. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ọwọ́ Ọlọ́run yóò wà lára wa. Mo gbàdúrà pé Ọlọ́run yóò dá ìṣàkóso, ìbániwí, ìtọ́ni padà sínú ẹbí wa. Ọwọ́ Ọlọ́run yóò wà nínú ẹbí wa. Agbára Ọlọ́run yóò padà sínú ẹbí wa. A ó rí ọ̀fẹ́ gbà. Bẹ́ẹ̀ ni yóò rí Ọlọ́run wa. Agbẹ́ngàn tó rí pẹ́ ti gbọ́. Lórúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Àmín.